wà wọn lè fún yín lówó wọ́n rẹ́dì láti ṣe ẹ̀yẹ pé ìyá ń jọ tẹ́ ẹ̀ náà mo kàn sọ generally ni ó generally wọ́n rè fún yín lówó wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n kàánú ó ń sọ́fà o tó o sì ń jẹ oúnjẹ gidi báyìí ó ń fi àtẹ wọ́n ló dákọ̀ àwọn èèyàn no apart of the evidence we tẹ̀lé lórí ọ̀tọ̀ mo ní àwọn kan wà tí wọ́n lè ṣe kankan wọ́n lè sọ̀rọ̀ ẹ ti gẹ́ ẹ ti kún fẹ́ lásọ ìwọ ló ń dákọ̀ dáàdì yẹ́ mi sí o wọ́n lè fún ẹni kọ́ bọ̀ yẹ̀yẹ́ wọ́n fẹ́ ṣe kó ń jìyà. Oya ṣiṣẹ́ lásìkò. I hate that thing. Even Mada man were serious with his book. I hate it. Mi nǹkan tó wá mọ eléyìí tó sáà yọ. Something